káàbọ̀ sí ilé-iṣẹ́ wa. A ti ń wọnú ètò náà lọ díẹ̀díẹ̀ báyìí. Gẹ́gẹ́ bí ẹ dẹ̀ ti ṣe mọ̀ pé lọ́ọ̀dọ̀ wa níbí àwa ò kì í sọ̀rọ̀ òdì mọ́ alájà ìyá tí ó bí máa bá àwọn ọmọ Yorùbá sọ̀rọ̀, àmọ́ má sọ̀rọ̀ òdì sí wọn, torí pé àwọn tí ẹ̀ ń sọ̀rọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ wọn gbogbo nǹkan kọ́ ló yé wọn. Ẹni tí nǹkan bá dẹ̀ yé ó ti di dandan kó béèrè. Wọ́n dẹ̀ nẹni tó bá béèrè ọ̀nà kò ní ṣìnà. Ọlọ́run tí ó wá fi wá mọ̀nà níbi tí a dé lálẹ́ yìí kò mà ní jẹ́ ká ṣìnà, kò dẹ̀ ní jẹ́ ká ṣìṣe. Ìyẹn náà ni a ṣe ń sọ fúnra wa pé in tí à ń ṣe lọ́wọ́lọ́wọ́ àti in tí a ti ń ṣe bọ̀ gbogbo ẹ̀ náà ni ó ṣì wà ní ìlànà tí a fẹ́. Èmi dẹ̀ mọ̀ dájú pé láìpẹ́ láì jìnà lábẹ́ iṣẹ́ tí Ọlọ́run rán gbogbo wa, à á jèrè ẹ̀, à á jọlá, à á jẹ gbogbo ohun tí ó tọ́ tó yẹ láti lè jẹ́ kí iṣẹ́ náà kó di tí a máa dúpẹ́. Torí ọ̀pọ̀lọpọ̀ gan tẹ́ ẹ̀ nígbàgbọ́ mọ́ fún ohun tí à ń bá bọ̀ àti fún ohun tí a ti ń ṣe bọ̀. But àwa tí a ṣì ní ìgbàgbọ́ tí a dẹ̀ mọ̀ dájú pé àfi kí a gba ohun tí ó tọ́ tó yẹ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjìrè, àfi ká gbà ní kíákíá. Báwo dẹ̀ ni a ṣe máa gbà? Ọ̀nà wo la fi gbà? Àti pé ṣé n ta fẹ́ gbà yẹn, ṣé n tí ó máa wá ní gbígbà ní kíákíá ni, àbí n tí a lè sọ pé ó lè pẹ́ díẹ̀ àbí kò ní pẹ́? Ó máa pẹ́ ni, ó máa yá ni, kò sẹ́ni tó mọ̀. Ìyẹn ló ṣe ní ẹni tó bá sọ pé òun máa mọ ọ̀la, kábíyèsí Elédùmarè, kí onítọ̀hún àfi kí ó máa béèrè lọ́wọ́ Elédùmarè àbí tó bá gbàgbọ́ kó bá foríjì òun, torí kò sẹ́ni tó mọ ọ̀la àfi tá bá ń parọ́ fúnra wa. Ẹni tó bá wá sọ pé òun mọ ọ̀la, ẹni kó bá mi nawọ́ sókè kí a lè sọ fún ẹni náà pé kó jọ irú àwọn tí wọ́n ti lọ nílẹ̀ Yorùbá, àwọn tí wọ́n ti lọ ní outside ní káàkiri tó jọmọ káàárọ̀ òjìrè, kíró ẹni bẹ́ẹ̀ kó bá wa tàn mọ́lẹ̀ pé kí ló fà á tí a fi mọjọ́ tí wọ́n fi lọ, àti pé nígbà tí wọ́n dẹ̀ ti lọ yìí kí ni wọ́n ń ṣe lọ́hùn. Torí kò sẹ́ni tó kú tó padà tó wá sọ fún wa pé nǹkan báyìí ni wọ́n ń ṣe ní ọ̀hún. Tó mo wá torí bẹ́ẹ̀ mo kí gbogbo ẹ̀yin èèyàn wa pé ẹ káàbọ̀ láti ilé-iṣẹ́ wa. Ọláyọmí Kóìkì òun lèmi náà ń jẹ́, tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí KoikiMedia, tí ọ̀pọ̀lọpọ̀ gan tí wọ́n máa ń ní kí ni ìtumọ̀ slogan wa, kí ni ìtumọ̀ ta fi ń pè ní KoikiMedia. Kóìkì ni orúkọ tí bàbá tó bí mi tó ń jẹ́. Mídíà, gbogbo àná la mọ̀ tán pè ní mídíà, ẹni tó ń bá àwọn èèyàn sọ̀rọ̀, ẹni tó ń fi in tó ń ṣẹlẹ̀ láti ilé-iṣẹ́ láti fi hàn fún gbogbo àwọn ọmọ tí wọ́n bí sí inú ilé ayé yìí. Torí ọ̀pọ̀lọpọ̀ tẹ́ rò pé bí ọmọ Yorùbá nìkan ni à ń bá sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ tẹ́ rò pé bóyá a nífẹ̀ẹ́ àwọn ẹ̀yà tó kù, bóyá látara bẹ́ẹ̀ ni a ṣe ń bá wọn jà, la ṣe ń sọ pé kó kúrò lórí ilẹ̀ wa, àbí pé la ṣe ń sọ pé kí ẹni tí ó ń bẹ lórí oyè lọ́wọ́lọ́wọ́ tí gbogbo wa mọ̀ sí President Bola Ahmed Tinubu kó máa tẹ̀síwájú látara iṣẹ́ tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́. Kò ń ṣe pé látara bẹ́ẹ̀ ni a ṣe ń sọ pé in tí à ń béèrè fún làákàyè olúkálukú bó ṣe máa gbé ọ̀tọ̀ọ̀tọ̀ ni. But iṣẹ́ tí mídíà wà fún, tí wọ́n fi ń pè ní KoikiMedia, òun ni pé kí mídíà yẹn kó communicate. Bó bá wá wọn àwọn tó ń gbọ́ wa, ó ṣeé ṣe kó gbọ́ kó ṣe ìfẹ́nú wọn, ó ṣeé ṣe kó gbọ́ kó ní ìta ń gbé wọn lọ ànónò, àbí ó ṣeé ṣe kó gbọ́ kí wọ́n gbé yẹ̀wò kájọ fi làákàyè
kájọ fi ṣe, nítorí pé gẹ́gẹ́ bí a ti ṣe gbọ́ nínú ìtàn, gẹ́gẹ́ bí a ti ṣe gbọ́ ní ìran wa pé gbogbo ọgbọ́n tó lúkálukú wa ní, Ilé-Ifẹ̀ náà ni ọgbọ́n yẹn náà ti ṣẹ̀ wá. Mo wá kí gbogbo ẹ̀yin èèyàn wa. Màá kọ́kọ́ kíyà tí ó gbé mi wá sílé ayé, nítorí pé gbogbo ẹ̀yin tí ẹ rí mi lénìí, tí ẹ ń yọ̀ mọ́ mi, tí ẹ ń yọ̀ mọ́ ilé-iṣẹ́ wa tí à ń pè ní KoikiMedia, bringing máa mú nǹkan wá fún wa, bringing máa mú ìròyìn wá fún wa, bringing olóyè ńlọbì kan máa mú wá fún wa, bringing kí ló dé tí a fi ní Jagaban náà tún ni, bringing kí ló dé tá a fi ń sọ pé a fẹ́ Yorùbá nation, bringing kí ló dé tí wọ́n fi ní àwọn kan fẹ́ restructure, bringing kí ló fà á tí Lugard fi kó gbogbo ẹ̀yà tí wọ́n kì í ṣe ẹ̀yà kan náà tó ru gbogbo ẹ̀ tó pè ní Nàìjíríà, bringing kí lè àníyàn Britain nígbà tí wọ́n tẹ̀ ń kó wa papọ̀ pẹ̀lú àwọn ẹ̀yà tó kù tó fi di pé lénìí àwọn ẹ̀yà kejì ní Lagos is no man's land. Ẹ wo bí Lagos náà bó ṣe wá rí lénìí. Látara bẹ́ẹ̀ mo kí ìyá tó bí mi lọ́mọ. Mo kí bàbá tí ó gbé mi wá sílé ayé, nítorí pé àtọ̀ tí bàbá mú wá òun ni ìyá gbà sára tó fi di pé mi náà di ẹni tí gbogbo yín rí àwòrán káàkiri pé ta ni arákùnrin yìí àti pé irú èèyàn wo ni arákùnrin yìí jẹ́. Bàbá tó gbé mi wá sáyé òun ló jẹ́ kí ẹ mọ̀ mí lénìí, and that is the reason why I cannot just be greeting my mother. I must also greet my late father. Tá bá wá sọ pé ẹ ṣé gan ni bàbá wa deputy, àwọn tí bá mi fi síbẹ̀ wọ́n ní bringing the world. Kí ló ń pè ní world? WORLD, world. Ilé ayé. Ilé ayé. Níbo gan ni ilé ayé ti ṣẹ̀ wá? Àwọn òyìnbó ti mọ̀ dájú pé ilé ayé ṣẹ̀ wá láti ilẹ̀ káàárọ̀ òjìrì. But ẹ máa rò pé òyìnbó máa sọ fún yín pé world tí à ń rí lénìí, níbo gangan ni ìpínlẹ̀? Ọ̀rọ̀ làákàyè ni mo mú wá, ọ̀rọ̀ tó ní làákàyè nínú, kájọ gbé yẹ̀wò. Wọ́n ní èèyàn kan ò ní ọgbọ́n tán. Èyí tèmi bá mú wá, bó bá jẹ́ ẹni tó wúlò, kájọ gbé yẹ̀wò. Èyí tẹ́yin náà bá mú wá, kájọ jù síra wọn. Kí ló ń fà á? Kí ló dé tí wọ́n fi ń sọ pé world? What is the meaning of the word world? World. Bringing the world. World yẹn tí a bá wo ilé ayé tá wà lénìí, ṣọ́rọ̀ mi ò yé yín. We have 7 continents. Gẹ́gẹ́ bí àwọn onímọ̀. Onímọ̀ kì í ṣe òyìnbó aláfunfun, aláwọ̀ funfun. Ṣé lẹ́lòmíì tẹ́ rò pé àwọn òyìnbó aláwọ̀ funfun àwọn ní ìmọ̀ ju àwa lọ? Ṣé lẹ́lòmíì rò pé àwọn òyìnbó aláwọ̀ funfun bóyá bí wọ́n ṣe ṣe ẹ̀yà tiwọn, àwọn ni Elédùmarè gbé ẹ̀mí lé lọ́wọ́? Ìdí tí gbogbo wa ṣe ń sá káàkiri, ta fi ń sá kúrò lórí ilẹ̀ wa, nítorí pé wọ́n fún wa ní fake information pé tó o bá tí ì dé abroad o lè ṣoríire. Èmi ò ní kéèyàn kankan máa lọ abroad. Kódà àdúrà tèmi ni pé bí wọn náà bá fẹ́ lọ abroad tó ò tí ì ní passport, ò tí ì fẹ́ lọ abroad nìyẹn. Torí ẹni bá fẹ́ lọ abroad wà kọ́kọ́ lọ gba passport. Torí nígbà tèmi náà máa travel kúrò nínú Nàìjíríà. Torí Nàìjíríà la ṣe wà, àìtí kúrò nínú Nàìjíríà. Ọ̀nà tá dẹ̀ máa fi dúró sínú Nàìjíríà, tá fi máa kúrò nínú Nàìjíríà, ó ṣì wà lọ́wọ́ kọ́kọ́rọ́ ọba Elédùmarè tó dẹ̀ wà ní ọwọ́ President Tinubu. Bí èèyàn kan bá ní Britain ló máa wá pín ọ̀rọ̀ Nàìjíríà bí a ṣe ń bá lọ yìí, tó máa wá restructure ẹ̀ ni, tó máa fún yín ní country yín ni, tó máa jẹ́ kí a fi ní àlàáfíà, tó bá ní France ló ń bọ̀ wá ṣe, irọ́ lẹ̀ ń pa fúnra yín. Tó bá ní Amẹ́ríkà ló ń bọ̀ wá gbà ẹ́ lẹ̀, iṣẹ́ tó wà lọ́wọ́ Trump àti Prime Minister táwa ṣe èèyàn tó ń pè ní Andy Bonner, wọn ò ní time ti ilé ayé tàwa.
One ní time. And these are business countries that just want the interest of their own country. Ẹ má bínú pé mò ń sọ òyìnbó láàrin méjì. Interest tí wọ́n ni wọ́n fẹ́. They are not interested in your own interest. Ẹ má bínú, òyìnbó pọ̀. Ẹ mọ̀ pa ti pẹ́ nílùú òyìnbó. So if anybody expect that Britain would prefer to come and solve your problem after tó náà wọ́n ti fún wa ní fake independent, after tí wọ́n ti sọ fún wa pé ilẹ̀ north tó ń bá President Tinubu jà lálẹ́ yìí, tó ń sọ fún President Tinubu pé àwọn máa ṣe gbogbo ìgbìyànjú pé kò ní padà wá ṣe second term. Ilẹ̀ north tí gbogbo wa ń rí lénìí, tí wọ́n sọ pé without their numbers a lè yan presidency kankan, even though the late former president Muhammadu Buhari was unable to defeat and become a president without Jagaban. Ẹ jẹ́ fún mi ní liba. Jagaban, President Bola Ahmed Tinubu lénìí ló fa Buhari jáde tí gbogbo Yorùbá ní South West tó fi dìbò fún. Bó ṣe ń bọ̀ níbẹ̀. Mo ní bringing the world closer to your doorstep. Nígbà tẹ́ ti wá gbọ́ closer, kí ló ń pè ní closer? Olólùfẹ́ mi o, olólùfẹ́ mi o, òtútù mú mi bọ̀ wálé. Òun nìyẹn bẹ́ẹ̀ yẹn. Olólùfẹ́ mi, olólùfẹ́ mi, ara mi wà lọ́nà bọ̀ wálé. Olólùfẹ́ mi. Níyàn bá wà Nàìjíríà náà, ìyẹn á máa fi nǹkan pè ètè kó lè máa dán. Ní tó jẹ́ ká máa dán nílùú òyìnbó ní weather. Bọ̀ ní Áfíríkà, oòrùn ò jẹ́ kẹ́ dán nítorí pé púpọ̀ nínú yín ẹ̀ ní air condition nínú ilé, kò dẹ̀ síná. Ṣó rò pé bá ṣe ń yin President Tinubu, a sọ pé Nàìjíríà ti wà òkè ni. Chai, irọ́ nù pa. Nàìjíríà ò tí wà òkè rárá. Ọ̀nà tí Nàìjíríà máa fi wà òkè ó jìn gan, kò ń ṣọ̀rọ̀ ọdún mẹ́wàá, kò ń ṣọ̀rọ̀ 50 years. I am going to be 50 very soon. So if anybody tó ń wò mí lálẹ́ tí mo ní KoikiMedia bringing the world closer to your doorstep, tí mo ń sọ òkodo ọ̀rọ̀, tí mo mú àmúlùmálà, tí mo mú panla àti ṣàkì, tí mo wá sọ pé eléyìí ègúnfẹ́ ní, eléyìí ọjọ́ ẹ̀san ní, irọ́ ló ń pa. Nigeria ò lè great within the next 50 years. 50 years from now, tí President Bola Ahmed Tinubu tí KoikiMedia wọ́n ń gbé yẹ̀wò, tó ń wo lọ́tún, tó ń wo lósì. But mo ti fi tẹ̀síwájú. Àwọn èèyàn tẹ̀ share ètò, wọ́n comment. Nígbà tá a sọ̀rọ̀ kó àtòbò, Ọlọ́run dẹ̀ ní jẹ́ káwa sọ̀rọ̀ ẹ̀ torí pé àwa ti kọjá stage yẹn. Àwọn tó ń sọ wọ́n ní right láti sọ because adult ni gbogbo wa. But èmi ń sọ̀rọ̀ torí pé nígbà tí a wà lórí flight, mo rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tó jẹ́ àwọn ọmọ kéékèèké tí mo wá ń wo pé ṣé ọjọ́ ọ̀la wọn ṣé inú Nàìjíríà ló wà ní àbí inú South West of Nigeria tó ń pè nílẹ̀ Yorùbá, àti pé kí ni àwọn náà lè ṣe lọ́jọ́ ọ̀la. Tàbádẹ́ ń sọ pé ọjọ́ ọ̀la ṣé 50 years from now, ṣé 10 years from now, by 2031, which is just 4 years from now, Jagaban àti fẹ́ parí second tenure. Ẹni tó bá ní Jagaban ò ní wọlé, ìrọ́lẹ̀ ń pa. Ilé òun ṣèrò pé wọ́n ti gbówó fún yàn kò là ń sọ nísìn, bọ́ bá gbówó wà àgbà. But èyí tí mò ń sọ ni pé ká kọ́kọ́ lọ sí ìlú Bariga. Àwọn ọmọ Bariga ń bọ́lẹ̀ wá. Ẹ ṣe bẹbẹ. Àwọn ọmọ Bariga ò comment. Àwọn Bariga ti sùn, wọ́n ti ṣe wàhálà lénìí. Wọ́n ṣe wàhálà tí wọ́n fún wọn ní 10 kọ́bọ̀ lé lórí. Bọ̀ wọ́n ń wo ọjọ́ ọ̀la wọn, wọ́n ń wo ìṣẹ̀dá wọn, wọ́n ń wo àtúbọ̀tán wọn nínú ilẹ̀ Yorùbá tó sì wà nínú Nàìjíríà. Àwa dúró láti fi kí bàbá wa kábíyèsí.
bàbá tó gbayì. Ká kọ́kọ́ lọ sí ọ̀dọ̀ bàbá wa Akiolu, torí pé wọ́n ní tíyàn bá lọ gbá home game fáwọn tó like football, àlàáfíà ni mo wà, èyí tẹ́ ń béèrè mi, àlàáfíà tó pọ̀ ó ń bẹ lára. Ó tójọ́ mẹ́ta bí ó tójọ́ mẹ́ta. Mo ní ká kí bàbá wa Akiolu torí pé return match ṣì ń padà bọ̀ nílùú Èkó nígbà tí bàbá wa Igboho ṣà, nígbà tí ó bá ti communicate at the appropriate channel láti wá kí kábíyèsí nílùú Èkó. Nígbà yẹn àṣẹ tí wàá gbá return match míì, ohun tá gbá lọ́wọ́lọ́wọ́ nísìn a ṣì ń padà bọ̀ wá gbá return match. Bọ́ mo kí gbogbo àwọn ọba tó ń bẹ ní ìlú Èkó. Èkó ní dàrú mọ́ yín lójú, kò ní dàrú lọ́wọ́ ti yín. Gbogbo àwọn ẹ̀yà wa tí wọ́n ń bá wa gbé nílùú Èkó tó fẹ́ fa Èkó mọ́lẹ̀, tó fẹ́ lo politics tiwọn tí wọ́n ò jẹ́ ká ṣe ní òkè ọya lọ́dọ̀ tí wọ́n lọ́hùn, tó fẹ́ wá fi penetrate pé nígbà tá a bá jẹ House of Assembly, tá a bá jẹ senator, òmùgọ̀ lọ́mọ Yorùbá tó máa gbarú ẹ̀ nílùú Èkó yìí. Mo ní òmùgọ̀ ní Yorùbá tó máa sọ pé kí àwọn ẹ̀yà kejì bó bá fẹ́ pè ẹ́ ní orúkọ tó bá pè ẹ́ sọ pé bẹ́ẹ̀ náà ni. Ilẹ̀ Yorùbá ló ń pè ní bíbáyìí, ilẹ̀ Yorùbá dẹ̀ la máa tẹ̀ka fún nígbà tí election bá máa dé tán. Ìyẹn ò sọ pé à ń bínú sí wọn, à ń bá wọn jà. Ìyẹn ò sọ pé à agree pé we are not one Nigeria, but politics is about the interest of your people. Nígbà tẹ́ bá fi àyè sílẹ̀ tí àwọn ẹ̀yà kejì bá wọlé sí yín lára dáadáa pẹ̀lú gbogbo tá à ń rí tó ń ṣẹlẹ̀ tójú òdùn wá, lóòótọ́ àtijọ́ fẹ́ra wa, àtijọ́ wà láàrin ara wa, àtijọ́ bára wa ṣe business, àjọ ń gbé káàkiri àgbáyé, àmọ́ ní home ground wa a gbọ́dọ̀ sùn. Àbí ká sọ pé wọ́n ní ta bá ń sunkún à máa ríran. Má fi àyè sílẹ̀, má gbàgbàkúgbà. Má torí pé òun bínú sí Jagaban, ó bínú sí President Bola Tinubu tó àwa. Ẹni tó bá náà òun bínú sí President Bola Tinubu, bínú tó sí àwa. Nítorí pé a ní nígbà tí bàbá yìí dé, kí ló dé tó fi Ìgbòho sílẹ̀? Kí ló fà á? Kí ló ṣẹlẹ̀? Kí ló olóyè ṣe? Ta ni olóyè ṣẹ̀? In tó lóyè ṣe òun ni pé àwọn Fúlàní ò fẹ́ tí olóyè gbé dání lábẹ́ the late President Muhammadu Buhari. Jagaban ò sí ní agbára níjọ́ náà lọ́hùn. Ó kò lè máa wò láti òkèrè pé lóòótọ́ Ìgbòho in tó ń dánwò yìí ṣé kò ní ba ìrìn àjò tèmi náà jẹ́? Torí tèmi náà bá débẹ̀, mo láwọn nǹkan tí mo lè ṣe. Lóòótọ́ ó ṣeé ṣe kí àti láwọn tí wọ́n gbé ìgbésẹ̀. Tí ẹ bá lọ gbọ́ ọ̀rọ̀ tí bàbá wa Ọọ̀ni òrìṣà tó sọ, mo ṣì ń padà bọ̀ lọ́dọ̀ bàbá mi, bàbá wa Gbolahan Timson, the Jagunmolu 3 of Bariga, bàbá dáadáa. Àbí bàbá dáadáa. Mo kí ẹ Easy Dollar, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti wọlé, mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti wà lórí ètò. Ẹ jẹ́ ká farabalẹ̀, ká fi ẹ̀mí, ká fi bá ọ̀rọ̀ lọ. Ilé òun ṣọ̀rọ̀ yínyínyínyín mọ́ nísìn, ó ti di ọ̀rọ̀ common sense. Ẹni tó bá dẹ̀ ní common sense ni mo bá sọ̀rọ̀. Torí ilẹ̀ tá a gbé yìí, gbogbo akọ́lájọ máa ní common sense, but bí ìwọ̀nba tèmi bá lè sọ ta fi ń pè ní KoikiMedia bringing the world closer to your doorstep, your common sense kúrò nínú èyí tó kù fi sí ibi tó yẹ kó fi sí. Wọ́n ní gbà kémi náà gbà ló fi máa rí ọ̀nà lọ. Mo wò títí 5 years ago, àwọn ìgbésẹ̀ kan wà tá a fẹ́ gbé
tí gbogbo ẹ̀ kó block, máa máa fi òwe sọ̀rọ̀, máa máa fi ẹ̀nà, máa máa fi sọ̀rọ̀. Ẹni tó bá ní làákàyè ni kó máa fi gbé lọ. Má bi mí pé báwo ló ṣe ń lọ, má bi mí pé bo ní Yorùbá nation dé, wàá lọ bi dádì ẹ nínú ilé. Torí dádì ẹ ló yẹ kó jà fún Yorùbá country kó tó di pé àwa gbé dání pẹ̀lú bàbá Akíntóyè. Má bi mí pé bo ní bàbá Akíntóyè bá ṣe dé. 5 years ago, ìrìn àjò kan jẹ́ kó jáde. Ìrìn àjò yẹn ó mú ẹ̀mí èèyàn méjì lọ nínú ilé olóyè Ìgbòho. Wọ́n kó àwọn èèyàn lọ. Kódà inú àwọn ọmọ Yorùbá kan dùn pé olóyè tẹ̀ ṣèṣe, ó fi kùn ya, ó ṣe kinní kan, ó fo fẹ́ǹsì ni. Kábíyèsí Elédùmarè. Bọ̀ bàbá kan wá dúró nínú ìrìn àjò náà ní ọdún 5 sẹ́yìn. Àwọn ń bẹ ìjọba lókè, ìjọba yàn dáhùn. Ní báwo mo ṣe mọ̀, ẹ lọ farabalẹ̀ kẹ́ ẹ lọ gbọ́ fídíò tí ó lọ ní pálásì Ọ̀ọ̀ni òrìṣà. Kábíyèsí, mo kí yín bàbá, bàbá mi dáadáa. Bàbá tó ní Kóìkì tẹ̀ ń rí yìí, mo mọ ẹkùn lòun náà nínú mídíà, sọ̀rọ̀sọ̀rọ̀ tí ohun ẹ̀ ń jáde, tí mo dẹ̀ dúpẹ́ fún kábíyèsí. Bẹ́ẹ̀ náà ni bàbá mi Aláàfin, kọ́lọ́n jẹ́ kó pẹ́ fún wa, ikú bàbá yèyé. Bẹ́ẹ̀ ni bàbá wa Láké Akíolú, Déjì of Àkúrẹ́, bàbá wa Olúgbọ́n, bàbá wa Olúbàdàn tí mo tí fojú rí, tí mo dẹ̀ mọ̀ pé eléyìí tí mo wà ní around yìí àfi kó lóye mú mi débẹ̀, tí mo dẹ̀ mọ̀ pé olóye máa ṣe. Àǹfààní tí mo ń jẹ lára olóye náà nìyẹn. Mo ní nígbà tí ìrìn àjò yẹn ní ọdún 5 sẹ́yìn, máa fi ẹ̀mí bá lọ, má bi mí pé ṣàlàyé délẹ̀, wàá máa fi làákàyè gbé ni. Ìrìn àjò kọ́ yẹ kó wáyé, ìrìn àjò yẹn kó le díẹ̀. Ìrìn àjò yẹn wá di pé ó kù ọjọ́ mélòó kan tó máa wáyé. Wọ́n wọnú ilé, wọ́n balẹ̀ jẹ́, wọ́n bọ̀nà jẹ́, wọ́n pa ológbò, wọ́n ba dúkìá. Ẹlòmíì ò ní dúkìá báyìí nísìn, àmọ́ ó ń bínú orí èèyàn tó ní dúkìá, tó fi dúkìá ẹ̀ sílẹ̀, tó ń jà fẹ́mi àwọn méjì. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀rí báwa ọmọ Yorùbá bá ṣe fẹ́ràn ara wa tó. Ẹni tó fi ẹ̀mí ẹ̀ sílẹ̀, ó ní Ọlọ́run ló ní ẹ̀mí òun, ìjọ tẹ̀mí òun máa bọ́, òun nìkan àtọlọ́run nìkan ló mọ̀. Ìwọ kọ́ ló máa yọ ẹ̀mí yẹn kúrò lára ẹ̀. Ó wá kó gbogbo nǹkan tó ní, ó kó síwájú, ó ní ká máa fi ṣe ìrìn. Ṣé wọ́n lè fi mọ́tò 17 million naira ó lè máa fi wọnú igbó? Mo ń béèrè ni, kò mú jà wá, ìbéèrè ni. Bó mo ní bàbá kan wà nínú ìrìn àjò yẹn, bàbá yẹn àwọn communicate pẹ̀lú Òkè Ọya lọ́hùn pé ẹ bá wa wo ọmọ wa tí ó ń sọ̀rọ̀ yìí. Àwọn ní ọmọ yín tó ń sọ̀rọ̀ yẹn ó fẹ́ pín Nàìjíríà ni. Ẹni tó bá dẹ̀ máa pín Nàìjíríà, it is non-negotiable. Ọ̀ọ̀ni òrìṣà ló jẹ́ ká mọ̀ pé in tí wọ́n ń bá olóyè pò, kí olóyè túbọ̀ máa lọ dúpẹ́, kí ọpẹ́ ẹ̀ pọ̀, torí pé in tó ń bá fà, ẹ̀mí ò ní já lóòótọ́, àmọ́ dúkìá sọnù, àdùgán kú sórí ẹ̀, Alhaji Fatai lọ, ilé bàjẹ́, owó lọ sí, ọdún 5 èèyàn ń bẹ lẹ́yìn odi. Kábíyèsí Elédùmarè. Títóbi Ọlọ́run. Kódà ṣe nínú àwọn kan tẹ̀ ń dùn pé kò láǹfààní àti wálé, even though pé à ń yọ wá, à ń yọ jáde. Wọ́n ní bàbá ń yọ wá, ìyá ń yọ jáde la fi ń ṣe. But it was never official. But àwọn tó mọ̀ pé àwọn wọlé yẹn, àwọn náà mọ̀ pé táwọn bá fara gbá àwọn ará bí mẹ́wàá ṣẹlẹ̀, wọ́n wá ń wò wá báyìí. Kẹ́rò pé wọ́n mọ̀ gbogbo tá fi ń wọlé tá ń jáde yẹn, wọ́n mọ̀. Láàárín àwọn tí a jọ ń rìn, tá jọ kó jọra wa jọ pé a jọ ń tẹ̀lé ọ̀gá wa tí mo pè ní principal mi, tí mo gbà fún tán yányán. Èmi ò ń ṣe báyìí. Mo ní Ìjẹ̀bú ò kí ń play double game.
Ìjẹ̀bú Òde, I won't play double game. Face me, I face you. Tá bá ti sọ pé ibi tá à ń lọ ni, bàbá tó bí mi lọ́mọ kọ́lọ́run fọ́run kẹ́ kò ṣe iyèméjì pẹ̀lú àwọn ẹgbẹ́ tó bá ṣe. Mo kí gbogbo èèyàn wa. Ọ̀ọ̀ni bá wa tẹ bọ́tìn lókè pẹ̀lú Buhari lánàá. Buhari ń jẹ́ kí ó yé Ọ̀ọ̀ni àná ọmọ yín fẹ́ pín Nàìjíríà. Gbogbo ẹni tó bá dẹ̀ máa fẹ́ pín Nàìjíríà, àfi ká bà tiẹ̀ jẹ́, àfi ká lé léré, àfi ká lé kúrò lórí ìlú ìlú. Bọ̀ kí ló fà á tí ọmọ yẹn fi dìde? Àwọn èèyàn tí yín ló ń wọlé wá pà wá. Ẹran ló ń dà, wàá dẹ̀ jẹ oko lóko, kò sómi, ẹ jẹ́ ká wò ó, kájọ gbé amicably. Àwọn wá ń gbé ọ̀pọ̀lọpọ̀ document, àwọn ń gbé lọ sókè ọya láti máa lọ sọ fún àwọn tó ń bẹ lókè ọya pé gbogbo tó ń ṣẹlẹ̀ nísàlẹ̀ kò ju àwọn olóko àtàwọn ẹlẹ́ran tó ń bára wọn jà. Ṣé wá possible kí àgbẹ̀ àti ẹni tó ń da màálùú kó máa bára wọn jà? Kí ló ń fà á? Ẹ ṣé ẹ̀yin tẹ́ ń fún wa ní rose, a ní dínẹ́rà, ilé mo wà nísìn, mo pariwo títí, kọ́lọ̀ ń fọ́run ká àlájà, kọ́lọ̀ ń fọ́run ká àlájà. Ó sọ fún mi kó tó kú, ó ní gbogbo wà kí ìgbà tó bá fẹ́ travel, kó tó jáde wá sọ fáwọn èèyàn pé kán ràn ẹ́ lọ́wọ́, kọ́kọ́ béèrè lọ́wọ́ ìyá tó bí ẹ lọ́mọ kí n bẹ wá owó tíkẹ́ẹ̀tì. Ó bá wá bẹ́ àwọn èèyàn níta torí ó wà ethical. Ẹlòmíì ò mọ̀, ó wà ethical pé kíyàn jáde ẹ ràn wá lọ́wọ́. Àwọn pẹ́là gan tó wà lórí stream wọ́n ní kẹ́ fáwọn ní lion. Mo mọ̀ pé dàpọ̀ lion yẹn lọ́dọ̀ pé ó wọ́n jù nínú TikTok. Àwọn tó jẹ́ Mr Beast tó ní gbogbo YouTube lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n sì ń fún ní donation. Ọlọ́run á jẹ́ kí iléeṣẹ́ tàwa náà lọ sókè. Mo kí ẹ Azeez, mo kí Sister Ellen, mo kí Kò Gbọdọ̀ Kú, wá bá mi kí àwọn ìyá wa Ọládòkun. Kò ń ṣe gbogbo èèyàn la máa lè wá sọ fún pé a fi rìnrìn àjò, tàfi máa wá ní ẹ fún wa ní owó tíkẹ́ẹ̀tì. Bọ̀ nígbà tí olóyè bá ti kàn sí mi pé coordinator, ǹjẹ́ ó possible kó yọ sí mi, kó dọ́dọ̀ mi láàárín 48 hours, kábíyèsí Elédùmarè, kò sí tó ń dá mi dúró. Ẹni tó ò bá níwèé ló ń pẹ́ kó tó wá Nàìjíríà. Ó pẹ́ fèmí náà 15 years ni. Wọ́n ti bá ń fi account number síta. 15 years ni mo fi wọ Nàìjíríà lẹ́yìn ìgbà tí mo dé London ní 1998. But nígbà tí nǹkan ti wá dẹrùn tẹ́ pé ìwọ náà lè jáde, o lè wọlé, in tó lè wá gbé ẹ jáde tó kù ó ní kó ra ticket. Tó o bá lówó ticket, wàá wà ní London for another 15 years. Kò ṣe mọ̀ pé àwa bá wa pé a fẹ́ gbowó ticket. Torí tẹ́ bá jáde pé ẹ fún wa lówó ticket, wọ́n á ní lọ wáṣẹ́, lọ ṣiṣẹ́. But wọ́n ti gbàgbé pé ìyá tó ń fún mi lówó ticket ó ti bá tiẹ̀ lọ. Iṣẹ́ Yorùbá tá dẹ̀ gbé dání, táì tí kúrò nínú ẹ̀, tá ṣe wà lẹ́nu ẹ̀, tá ṣe ń ṣe lọ́wọ́lọ́wọ́ títí di alẹ́ àná. Olóyè nísìn, Ọlọ́run Elédùmarè nìkan ni kó bá wa pẹ̀lú. Ibẹ̀ kan ni mo ṣe ń lọ. Mo kàn fẹ́ káwọn èèyàn ní understanding. Ó dùn wò, kò ṣe bí lọ́mọ. Ó dùn wò, ọbẹ̀ tó dùn, but owó ló pa. Koiki, ìyá àdúpẹ́ pẹ́ ń thank wa, but owó ni. Torí tá a bá sí nílé lóòótọ́, ẹ ṣé ẹ̀yin tẹ́ ń fún wa ní gift. A ní lè ṣe tá à ń ṣe. Bọ̀ mò ń bọ̀ níbẹ̀. Bó kí bàbá wa tó dúró tó bá wa pòkè, ìyẹn kábíyèsí Ọ̀ọ̀ni òrìṣà, pé Buhari fi Ìgbòho sílẹ̀. Ìgbòho onírọ́, àwọn ọgbà. Ó dá.
ó wá di calm down tiktok tiktok ó mọ̀ pé tó bá ń wago á máa lọ ọdún tí wọ́n máa ṣe fẹ́ tó tán ọmọ tiwa náà máa wọlé àbá sọ̀rọ̀. ṣé mọ̀ pé nígbà tí wọ́n fẹ́ ṣe primaries election tó máa gbé Jagaban wọlé wọ́n tún wá fẹ́ yọ Jagaban wọ́n fẹ́ yọ jìgá lẹ́sẹ̀ wọ́n fẹ́ lo Ahmed Lawan ẹ mọ̀ káwọn ọmọ Yorùbá ti gbàgbé àwọn máa ń tètè gbàgbé nǹkan. tó bá jẹ́ pé wọ́n rí Ahmed Lawan lò wá sọ pé Ahmed Lawan kọ́ ló win Àtíkù ló win wá rig election yẹn fún Àtíkù wọ́n play gbogbo Maradona yẹn but n táwa gbé dání àtẹ̀fẹ́ gbọ́ yẹn rárá sétí kò sí tó kàn wá bó bá àwọn kan rig election bó bá àwọn kan má jẹ́ kí Tinubu wọlé nítorí pé ẹ̀mí àwa ti ṣí kúrò lára Nàìjíríà finally pé a ṣe Nàìjíríà mọ́ kólúkálukú máa lọ. àwọn èèyàn ní ṣe fẹ́ force àwọn èèyàn kúrò ní Nàìjíríà ni Koiki ṣé wọ́n tó dúró sí London tó ń pariwo tàn tó máa ranjú èbí nǹkan tẹ́ máa sọ nìyẹn ẹ̀wọ̀n kólúkálukú ló ní èbú tiẹ̀ lára a máa ranjú fò àtẹ̀dúpẹ́ pé ojú yẹn wálẹ̀ díẹ̀ nígbà tí olóyè ti ta padà sílé torí nígbà tó olóyè wà níta ojú yẹn gbọ́dọ̀ lè tó fi ń pè ní irú ẹkùn kò ṣeé fi lájá lọ́wọ́ wọ́n bí bàbá ẹ̀dá ẹ má bínú pé mo lo èdè yẹn irú ẹkùn kò ṣeé fi lé ajá lọ́wọ́ táyàyàyàyà kábíyèsí Elédùmarè try it you go and try it go and try it o fẹ́ gbà nǹkan o wá ń ṣojú wẹ́rẹ́ lórí program àwa bá ṣẹ́yìn débì kan bàbá kan tó wá dìde ní Bariga fídíò yẹn kọ lọ bá ní lórí BBC nígbà táwọn faraya burúkú àṣé bàbá kan náà tún faraya tá a mọ̀ rí tá a rí rí tá a gbọ́hùn ẹ̀ rí bọ̀ ó ń bẹ níbì kan nínú Bariga tó ń pè ní Shomolu-Bariga ní ọ̀nà Òwòrò-Ṣòkè ní Gbàgádà a ní kẹ́ ṣètò mọ́tò fáwa náà tá a máa fi rìn ẹ ṣètò mọ́tò fún wa a máa pe Uber tá a máa gbé wa káàkiri but a ní jẹ́ kí iṣẹ́ kó dúró a ní kẹ́ support wa ká lè máa ṣe mọ́ ju bá ṣe ń ṣe lọ ẹ support but ẹ ń rí production wa tó ń jáde ẹ ń rí àwọn staff wa tó ń ṣe audio ẹ ń rí àwọn staff wa tó ń ṣe fídíò àtẹ̀dúpẹ́ pé drone tẹ́ rà fún wa àìtí ìfilọ́ máa lu gbàǹjo iṣẹ́ ilẹ̀ Yorùbá náà la fi ń ṣe nígbà tá a lọ Kwara kò sẹ́ni tó máa náwọn òrìṣẹ́ drone yẹn ẹ̀yin lọ wo fídíò yẹn 5 minutes ni ẹ dúpẹ́ fún ẹ̀yin tí ẹ dáwó drone yẹn pé bẹ́ẹ̀ tẹ́ ẹ mọṣẹ́ tó ń ṣe nígbà tí a tẹ̀lé olóyè lọ wọ́n gbé drone yẹn dání ẹ lọ wo production yẹn ẹ lọ wo bọ̀tí táwọn èèyàn fẹ́ ni pé kú iṣẹ́ iṣẹ́ yẹn náà láyé kú iṣẹ́ kò without money bàbá yẹn wá dìde báwo la ṣe gbọ́ fídíò bàbá yẹn agbo lórí BBC Yorùbá ó ní gbogbo ìdílé òun Ìgbòho làwọn máa tẹ̀lé mo ní bí AI ní fídíò yìí ẹ mọ̀ pé AI ò tí popular nígbà yẹn mo ní ó ṣeé ṣe pé AI ní fídíò yìí máa jẹ́ àwa bẹ̀rẹ̀ sí analyze ta ni bàbá yìí tó ń fọhùn lẹ̀ fún Buhari burúkú yìí nínú ìjọba Buhari ló burú jù kí president Tinubu kó dá wa padà sí ìjọba Buhari kí subsidy ká lè máa róúnjẹ jẹ ká lè máa rí náà lò ká lè máa rí kinní kan lò lóòótọ́ bẹ́ẹ̀ ni tó bá ń wábi tí ìyà wà lálẹ́ inú Nàìjíríà ni tó rò pé mi máa parọ́ fún ẹni má lówó lọ́wọ́ wá jẹ́ ṣégè bá ń ṣàyà má lówó lọ́wọ́ nílùú òyìnbó wá jẹ́ ṣégè bá ń ṣàyà kí president Tinubu gbé wa padà kó dá subsidy padà gbogbo tó yẹ pé wọ́n fi ń ṣe corruption for many years Nigeria tó yẹ pé is a corrupt country from bottom to ground àtẹ̀dúpẹ́ pé àtẹ̀tí ń rí àwọn olóòótọ́ méjì mẹ́ta èmi bá kan pàdé ní airport after 5 years
tí mo gba Muritala Muhammed Airport wọlé nítorí àwa ọmọ Yorùbá náà ni. Wọ́n mi Nàìjíríà mo commit crime rí ní Nàìjíríà bẹ́ẹ̀ ni mo commit crime rí ní UK. Bọ́ nígbà tá a gbéṣẹ́ Yorùbá nation dání ó di pé wọ́n gbé lébẹ́lì tó ń ṣètò lóyè lé lórí. Mo wá sọ pé ìyẹn principal tèmi ẹ tún máa rí ẹsẹ̀ mi nínú Nàìjíríà kò ń ṣe nínú airport yẹn a máa gba airport mi wọ Africa for 5 years la dẹ̀ fi ń ṣe bẹ́ẹ̀ pẹ̀lú ìyá tó bí mi lọ́mọ. Fún ọdún 5 gbáko ìyá tó tẹ̀ bí mi lọ́mọ náà òun tẹ̀ fi gbọ́rọ̀ Nàìjíríà rárá pé òun bọ̀ Nàìjíríà yẹn kọ́kọ́ yọ kúrò. Ó torí ẹ̀ ó lọ rent apartment sí Benin. Bẹ́ẹ̀ ni tí bá sọ pé Africa inú Benin ní Africa tèmi for 5 years. Lákọ̀ọ́kọ́ olóyè ní kí ni mo fẹ́ wá ṣe gbogbo mẹ́sẹ̀jì tí bá ní fóun kì í fi rán ìyá tó bí mi lọ́mọ kó wá deliver. Òun fẹ́ kí n wá pé ibi tí mo wà yẹn ariwo tí mò ń pa yẹn ó tẹ́ òun lọ́rùn kí n máa pariwo yẹn lọ nítorí pé ariwo yẹn òun ló máa tú gbogbo wálẹ̀ o. Tá a bá pariwo yẹn ìsídà kájọ wà ní exile kó má wálé kémi náà má dẹ̀ wálé. Bàbá ṣe ń sọ̀rọ̀ nìyẹn àtúgbé gbóná. Nígbà tó wá dé stage kan àwọn kan wá gbé yẹ̀wò pé ǹjẹ́ àní fìlàkàyè ṣe bọ́ká tó fìlàkàyè ṣe bàbá wa Gbolahan Timson the Jagunmolu 3 Oba Gbolahan àwọn dìde wọ́n sọ fún Buhari pé in tí Ìgbòho ń ṣe ilé tí wọ́n gbogbo fámílì tí wọ́n mo pàdé olórí lénìí wọ́n wo lórí pé ǹjẹ́ kò ń ṣe pé kábíyèsí fẹ́ ṣàkóbá fún olórí àṣé olórí gan náà sì máa ṣe lára irú ẹkùn kábíyèsí Elédùmarè. Ẹ wá wo gbogbo ẹ̀ bó ṣe wọnú ara wọn ó wọnú ara wọn àbí ẹni tó bá ní làákàyè nìkan lọ̀rọ̀ yẹn máa yé. Ọba Bariga wá dúró tán kò wá ń ṣe Ọba Bariga nìkan ló dúró tán a wá rí i pé ní àná tó jẹ́ 30th of July 2026 gbogbo Bariga was on a standstill for Igboho Oòṣà after 5 years tó jẹ́ ká rìnrìn àjò kan tí wọ́n jẹ́ ká rìn. Àwa rìnrìn àjò yẹn in another rematch in another reformatation lórí pé a gbà fún Jagaban a dúró pé Jagaban sẹ́ òun ni ó gbọ́dọ̀ tún ṣe ẹlẹ́kejì. Kí ló dẹ̀ fà nígbà tí ọba Olúbàdàn dìde Jagaban àwọn ọmọ yẹn ti lọ bá gbogbo àwọn kábíyèsí àwọn rí fídíò lọ bá Ọọ̀ni lọ bá Aláàfin bàbá Olúgbọ́n Déjì of Àkúrẹ́ gbogbo Òkè Ògùn pátápátá la fọ́ a lọ káàkiri dé ọ̀dọ̀ Aláké ẹni tá a bá fi nọ́tà ránṣẹ́ lẹ́tà wọn ó wá ní bàbá wa kan kábíyèsí Elédùmarè ẹ jẹ́ n mórúkọ wọn kúrò nínú broadcast. Iṣẹ́ àwọn lọ́ba làwọn wá ń bá wa ṣe ní background pẹ̀lú bàbá Kítóyè. Ó wá dijọ́ kan wá pe conference call ó wá add mi mọ́. Bí ṣe wọlé ni Ọba Bariga ní Kóìkì kúṣẹ́ mo kí ẹ lẹ́yìn gbogbo bí tí ẹ bá ń lọ ni mo dúró tì í. Mo ní ta ló ń sọ̀rọ̀ sá ta ló ń sọ̀rọ̀ dádì torí àwọn àgbàlagbà ló pọ̀ lórí platform yẹn níjọ́ náà lọ́hùn ó gbé mi sórí conference call lọ́ba ní mi ní Ọba Bariga mo ní dádì pẹ̀lú bàbá Kítóyè pè mí o tá bá ti parí ètò bá pè wọ́n bí tún ṣe ní nọ́mbà tí wọ́n lọ́wọ́ nìyẹn. Kò wá síjọ́ tá bá pè bàbá yẹn máa dá wa lóhùn bó bá pọ̀ Ọba Olúgbọ́n wá dẹ lóhùn èyí tó lóye náà bá pè wá ń dá wọn lóhùn lọ́wọ́ ní ó dáa ìntẹ́ǹfẹ́ yìí ǹjẹ́ ká kọ́kọ́ gba freedom fọlóyè lẹ́fẹ́ ni àbí kẹ́ kọ́kọ́ kúrò ní Nàìjíríà gbogbo ẹ̀ náà la fẹ́ irọ́ ẹ ní ìbá Jagaban jà ẹ lọ gbọ́n tí bàbá Olúgbọ́n sọ nígbà tá lọ pálásì wọn. Bàbá wa Olúgbọ́n jẹ́ kó yé wa pé President Tinubu máa ṣe lẹ́ẹ̀kejì o but intanet náà fẹ́ yẹn ẹ gbà
but a máa kọ́kọ́ máa yọ lẹ́yọ kọ̀ọ̀kan ni wọ́n ní tí igi náà bá ń ṣe kinní kan àkọ́kọ́ yọ tìsàlẹ̀ ni bí àtòkèlè máa kọ́kọ́ yọ. A lè fi irin mẹ́ta sínú iná kan náà at the same time. Ìkan la máa kọ́kọ́ ṣe. A lè ti irin náà mẹ́ta kó tìbọ̀ bí kan kó wá ní mẹ́tẹ̀ẹ̀ta kó máa jó lẹ́ǹkan náà. Wàá kọ́kọ́ fìkan sí tó bá gbóná dáadáa wàá yọ yẹn wàá tún tì mí bọ̀. Àwa ló dá. Torí pa ní bàbá tó dáa tó ń pè ní Professor Akintoye. Mo ní brọ́dà wa kan ṣiṣẹ́ àwọn lọ́ba gbogbo àwọn balẹ̀ Yorùbá pátá ló ń bá communicate on the background every other day, every other week for many weeks and years. Ó dẹ̀ mú result tó pọ̀ wá but ìyẹn kọ́ la bá wá lórí platform. But in tí mo fẹ́ fàyọ ni pé gbogbo local government tó ń pè ní Bariga èmi personally olóyè ò tí ní kí wọ́n á kí yín o but on behalf of olóyè mo kí gbogbo wa. Mo kí wa fún àṣeyọrí ìyẹn kọ́ọ̀pù tí olóyè wa present. Wọn kò lóyè náà ń gbá bọ́ọ̀lù bẹ́ẹ̀ yẹn pẹ̀lú bàbá Ronaldo lólóyè ló kíkì bọ́ọ̀lù ló wọlé ló gbá mo kí brọ́dà wa yẹn mo kí brọ́dà wa dáadáa brọ́dà wa tó organize ẹ̀ kódà ó jẹ́ kó yé mi pé kábíyèsí gan fún àwọn ní owó tó pọ̀ láti fi ṣiṣẹ́ yẹn. Owó náà fi ń ṣe nǹkan ẹnu ò lè ṣe ẹ máa sọ̀rọ̀ yanyanyanyanyanya bá sọ̀rọ̀ títí dọ̀la bó bá sówó náà irọ́ ni pẹ́ kò sí nǹkan tíyàn fi ṣe láyé bó bá ti involve owó àjọ ń tanra wa ni ìwọ̀nba tó bá lè ṣe ló máa ṣe ó yẹ kí n máa sùn báyìí ni bọ̀ ìdùnnú pé inú mi ń dùn kò tẹ̀ jẹ́ kó rún tì wá torí pé after 5 years we are now officially returning back to Nigeria. So àdúrà tẹ́yìn gbà ní pé káwa má wà Nigeria torí a fi gba Yorùbá nation. Very dark man ò gbénu Nigeria ni. Ṣòwòrẹ́ tó ń bú President Tinubu kò wà nù Nigeria ni. Àwọn tó ń sọ̀rọ̀ káàkiri oríṣiríṣi wọ́n gbénu Nigeria ni. Kí ló wá lè fà tírú àwa náà máa sọ pé à ń sá fún Nigeria? Torí à ń béèrè fún ẹ̀tọ́ wa tó dẹ̀ wà ní under international law bó tẹ̀ sí nínú òfin Nigeria. But a rí ọ̀pọ̀lọpọ̀ àpẹẹrẹ pé lẹ́yìn tí olóyè dé sí Nigeria officially kò sẹ́ni tó lè sọ pé àwọn ò tí rí result àfẹni tó bá jẹ́ alábòsí. Alábòsí nìkan ló máa ní látìgbà tó lóyè ti padà dé sí Nigeria officially àwọn ò rí yàtọ̀ lórí ìjà àjò tá à ń gbé dání tẹ́lẹ̀. So ìtẹ̀fẹ́ ni pé kí olóyè dé kí Koiki dé káwá máa attack President Tinubu. So èmi àjókòó London máa attack President Tinubu ẹ̀yin àjókòó sí Nigeria ẹ̀yin ò nílé attack because ẹ bá attack ọlọ́pàá máa gbé yín. But olóyè wà ní Benin gbogbo nǹkan tó ní ẹ máa jí mọ́ lọ́wọ́ ẹ bà gbogbo property ẹ̀ jẹ́ ilẹ̀ tó ní tó pọ̀ rẹpẹtẹ ẹ pín wọn ara ẹlòmíì àìmọye ilẹ̀ tó ti kọ́lé lórí. Olóyè ní coordinator sórí ilẹ̀ mi lélẹ́yìí wọ́n ti gbà. Brọ́dà wa kan ó pè ilẹ̀ tí wọ́n tà fún ilẹ̀ lóyè ni. Ẹ imagine ilẹ̀ tí wọ́n tà fún brọ́dà yẹn olóyè ló nílẹ̀ yẹn. So mo kí gbogbo ẹ̀yin ti Bariga mo kí wa mo kí coordinator wa tí a mọ̀ sí Killer lóòótọ́ mo láǹfààní àti rí wọn lánàá bọ́ mo mọ̀ pé àwọn tí wọ́n kó jáde wọ́n kájú torí tó lóye bá ń jáde àwọn ìyá wa kan ẹ̀mí wọn máa ń wà lókè. They are always scared. They are worried. They are concerned. Ẹ má bínú pé òyìnbó wà láàrin méjì. Ìfẹ́ tó ní sí olóyè ni. Tẹ́yìn bá wá ń ṣe bẹ́ẹ̀ báwo ni kí àwọn olórí olóyè àtàwọn ọmọ wọn kó máa ṣe? Àfi ká máa dúpẹ́ fún ọba tó ní olóyè tó ń bá wa fi ìṣọ́ ẹ̀ṣọ́ àtàwọn tí wọ́n jọ ń rìn. Torí it is not easy. Torí ìjọba kan lòun náà
tó dẹ̀ dá ilé iṣẹ́ ìró ẹkùn sílẹ̀. But tí kò bá wá sí àwa tí a dúró ti olóyè, ẹ mọ̀ pé kò tí ì sólóyè náà. Ìyẹn mo ṣe kọ́kọ́ wá lọ kí gbogbo àwọn tí wọ́n coordinate. Èmi ò sí lára àwọn tó coordinate o, wọ́n kàn pè mí ní Koiki, ṣé ó possible báyìí déètì báyìí. Mo ní dá, máa pe ìyàwó mi, èmi náà wo kóló mi, olóyè ṣé báyìí ni, olóyè ní bẹ́ẹ̀ ni, òtítàn ntẹ́mi fẹ́ gbọ́ nìyẹn. Mo bá bàbá Akíntóyè sọ̀rọ̀, màá láǹfààní àti rí bàbá Akíntóyè láìpẹ́ yìí, torí bàbá Akíntóyè náà ti wà ń lé báyìí. Ṣé rí pé ìdùnnú wa ó pọ̀. Ẹ̀yin ò lè understand torí pé ẹ̀yin ò wá Bẹ̀nẹ̀, ẹ̀yin diaspora. Kò ń ṣe àwọn tó wá ni mò ń sọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ kó wá kí olóyè ní Bẹ̀nẹ̀ wọn wá kí olóyè. Bí a nísìn tó lóyè wá dé Nàìjíríà nísìn, ìṣàlẹ̀ lọ yọjú sólóyè. Kí ló dé tẹ́ lè yọjú sólóyè nígbà tó wà ní Bẹ̀nẹ̀? Ṣó wọ́n expensive ni? Ṣé kò possible ni? Ṣé báwa ń lọ? Káwá imagine àwọn tó ń wá láti Nàìjíríà tó lọ ń bá olóyè ní Bẹ̀nẹ̀, wá tún ṣẹ́ owó Bẹ̀nẹ̀ yẹn àfẹn tó bá lè ṣàlàyé fún yín. Bọ́ mo kí gbogbo pálásì kábíyèsí ní Bàrígà ti Ṣómólú fún kódà gbogbo akọ́la máa lè mú kan jẹ mọ́mí gbà kan tó bá ń pín nǹkan, especially when tolóyè fẹ́ jáde tí èrò rẹ̀ pọ̀, kò possible. Bọ́yìn tí mo mọ̀ ni pé nígbà tí a wà ní palace yẹn, mo rí pé wọ́n ń kó drink wọlé, wọ́n ń kó mi wọlé, wọ́n fi lọ̀ mí. Èyí tí máa gbà mo gbé síwájú mi. Ṣé àwọn káwa tá wà ní abroad, àwa máa ń scan nǹkan, wọ́n máa scan, wọ́n máa fojú ẹ̀ scan, wọ́n máa fi mú ẹ̀ scan. Mo kí gbogbo ẹ̀yin ìyá dáadáa tẹ́tí wọlé. Mo kí àwa Comfort Ológunjà, mo kí gbogbo ẹ̀yin grandma, mo kí Sister Helen, gbogbo Kogi State. Mo rí pé wọ́n ń pín omi, wọ́n ń pín kinní kan. Kò ní cover gbogbo wa lóòótọ́ torí èrò pọ̀. So mo kí àwọn coordinator tí kábíyèsí yàn kalẹ̀ pé kí wọ́n make sure pé torí kábíyèsí náà ń bọ̀ láti Ọ̀rẹ̀. Àwa dúró de kábíyèsí ni, kábíyèsí bá mi níbẹ̀ ni. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook ti KoikiMedia Odùduwà, fóònù yẹn à charge ẹ̀. But a ṣì wà live lórí àwọn platforms wa tó kù tẹ́ bá fi lọ darapọ̀ mọ́ wa síbẹ̀. So mo kí gbogbo àwọn kódà ọba tún ní Koiki tó bá fẹ́ mọ́tò mi láti lọ fi pàdé principal ẹ̀, mọ́tò ń bẹ nísàlẹ̀. Gbà táwọn diaspora láti bẹ̀ títí tí mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa túbọ̀ bless yín tó possible. Pé Koiki èlò gan ni mọ́tò ọ̀hún tó ń pariwo, ó yá gbà kan kó máa lò, ẹ sì máa ṣe, mo mọ̀ bẹ́ẹ̀. But àfi Uber àfi débẹ̀, àdẹ̀fi Uber àtúnfi padà síbi tí a dé sí. Uber náà ni a sì máa gbé wíwá la máa gbé wa bọ̀. So mo kí gbogbo wa, mo kí gbogbo àwọn ìyá lọ́jà. Wọn ò tẹ̀ wò pé táwọn bá kúrò nínú ọjà wọn láàrin 10 minutes, láàrin 3 minutes, ó ṣe ṣe kíyàn kan fà nǹkan kan yọ, wọ́n abandon gbogbo market wọn, wọ́n dẹ̀ wá dúró pé káwọn welcome olóyè on our way to CMS Grammar School. CMS Grammar School ó dàgbà ju Nàìjíríà lọ. Nigeria was established in 1914. CMS Grammar School is 1859. Ẹ minus ẹ̀. Kí ló ń pè tẹ́lẹ̀ in 1859? Kí ló ń pè ilẹ̀ Yorùbá tẹ́lẹ̀ nígbà tó ń dá CMS Grammar School? Àwọn ló lọ sí CMS Grammar School. Ẹ bá mi fi sínú comment section. School tẹ́yìn lọ gbà ó lọ dá sílẹ̀. Mo rántí ìgbà tó dá Abẹ́òkúta Grammar School sílẹ̀, ó dà pé 1904 ló dá Abẹ́òkúta Grammar School sílẹ̀. Baptist Girls nígbà ló dá sílẹ̀, Abẹ́òkúta Girls Grammar School, Ìjẹ̀bú-Òde Grammar School. Ẹ bá mi fi orúkọ school yín sílẹ̀, yí ẹ̀ wo ló dá sílẹ̀, kẹ wá minus ẹ̀, kẹ wá wò pé kí ló ń pè bẹ̀yẹn tẹ́lẹ̀ kó tó mú Nàìjíríà wá ní 1914. But nígbà tí Nàìjíríà ti wà nínú Nàìjíríà tí a dẹ̀ mọ̀ pé tó ń bẹ níbẹ̀ nísìn tó ń pè ní President Tinubu, is good, is bad, is ugly. Wọ́n ní the devil you know is better than the one you don't know. Èmi ò lè gbà. Èmi nèmi sọ mo fọ́sẹ̀ yín o. Má bi mí pé kí ni mo rò débẹ̀.
kí Àtíkù kí Peter Obi kó jẹ president lè wá lórí wá tá bá ṣì wà ní Nàìjíríà tó àti kúrò ní Nàìjíríà. We are still officially in Nigeria. Báwo la ṣe fi kúrò ní Nàìjíríà àti ìgbìyànjú wa dẹ̀ ṣì ń lọ. Ọbẹ̀ Elédùmarè ló máa parí ẹ̀, òun ló máa di ládé, àádẹ́ máa fi àdúrà tí kí President Tinubu make sure pé in táwọn náà bá lè ṣe tó máa fi possible kí ilẹ̀ Yorùbá dá dúró kó máa bá wa ṣe lọ. But while we are still in Nigeria, èmi ò nígbà kí ẹ̀yà mi kó di president. Not even the North. No. Because another obstacle kan nìyẹn. Kò ṣe pé President Tinubu náà a sọ pé he is a perfect man. A sọ pé he is a good man. But kẹ́mi Elédùmarè, ẹ̀mí Ọlọ́run kó kó sínú kí a tẹ̀lé rí díẹ̀ gbà bí a ṣe ń gbà níwọ̀nba tí a ṣe ń gbà. Torí President Tinubu bàbá olóyè ò sọ̀rọ̀ fẹ́mi bẹ́ẹ̀ yẹn. Babájídé Sanwó-Olú táwọn náà tún wà lẹ́yìn wọn. Ẹ lọ gbọ́ fídíò yẹn lórí KoikiMedia, the official KoikiMedia, kò pé méjì. Mo rí báwọn kan ti lo fídíò wa àyàndá yín lálẹ́ even though pé gbàṣẹ ẹ rán mi ṣẹ́ ẹ sanwó ticket mi wálé. Gbogbo yín ni ẹ lè pe èèyàn ní Nàìjíríà kó bá yín lọ record. Èmi ni mo wà níbi tí mo dúró sí for hours. Wọ́n bẹ̀ mí kí n jókòó, ìyàwó mi ní kí n jókòó, mo dá lóhùn. Mo láwọn staff but mo take charge torí mo mọ important iṣẹ́ media. Èmi ò lè wá jókòó kí n máa ṣe wàhálà kí n ra ticket. Èmi mo mọ etí tẹ́ bá fi sọ etí ticket máa sọ fún yín tẹ́ bá ready láti fún mi lówó yẹn padà but mo lè sọ àfi tí bá rẹ̀ tó bá pè mí pé èló ni ticket ẹ kí n fún inú ẹ̀ padà. Èmi mọ ticket tó gbé mi wálé. I have not flew to Nigeria in the last 5 years. Direct flight mo wọ̀ wá. I've ever traveled in the last 5 years with indirect flight because Benin ni mo ń lọ. Tó yẹ pé màá kọ́kọ́ dúró sílùú kan tó ń pè ní Turkey, Istanbul, gbogbo ilẹ̀ máa ń rí fídíò yẹn. But ilé tí mo bá wá lé nísìn direct ni. Àwọn tó dẹ̀ rí mi ní airport tó dá mi mọ̀ wọ́n rí Mr. Koiki. Mo ní bẹ́ẹ̀ ni. Even though pé mo kọ́ra palm mo lẹ́pẹ̀. Mo ń monitor, mo ń wo observation gbogbo àwọn children tá à ń kó lọ sí Nàìjíríà pé diaspora afẹ́fẹ́ àwọn ọmọ wa kọ́ wálé but ǹjẹ́ à ń prepare fún ǹjẹ́ à ń ṣe wàhálà lé lórí. Gbogbo ala máa jèrè àwọn ọmọ wa pẹ̀lú àwa bàbá àbèjì. Àbí mo wo àwọn ọmọ kéékèèké tó ń kó wa. Kódà bíbí kan wà tó wà lórí flight yẹn very bí ọmọ kókó. These are the future. But diaspora tó wálé for a very long time. Mo lè sọ fún yín pé tẹ́ bá ń bọ̀ nílé 2 things ẹ gbọ́dọ̀ feel health kìíní kan tẹ́ máa feel online. Fẹ́ni tó wálé even tó bá ti wálé 21 days ló cover tó bá tuntun padà lọ. Mo ń gba American passport kò ní kankan ṣe pẹ̀lú yẹn abeg. British passport kò ní kankan. Tó bá ń bọ̀ ní Nàìjíríà you must feel the health. Sanwó fún mi fún yẹn o. Èmi ṣe feel tèmi ní airport ni wàá kọ́ scan pẹ̀lú fóònù ẹ̀ bá kó pa within 3-4 minutes mo ti feel ẹ̀ tán wàá fi passport number sí flight tó ń bá bọ̀ àti kí ló ń pè information just I'm sure you all know what I'm talking about. Fẹ́ràn àtàn travel just the basic information. Ẹni tẹ́ wà lórí Facebook KoikiMedia Ododuwa a máa end the broadcast yẹn ẹ lọ darapọ̀ mọ́ wa lórí KoikiMedia Facebook. Ẹ ṣé gan ni, thank you so much. Mo ń sọ̀rọ̀ pé ní airport ó dé ẹyọ kan. Ẹlẹ́ẹ̀kejì ni pé I am not making this up. Òtútù mú mi kúrò nínú airport. Kò ń ṣòtútù pé the AC was fully working. Ìyẹn mi pé tó bá wọnú Nàìjíríà kò sí heat o, òjò ń rọ̀ lọ́wọ́lọ́wọ́ tó pọ̀ rẹpẹtẹ nísìn. Tó pọ̀ tó ń ṣe kékeré. But nínú airport yẹn wọ́n múná lọ nígbà tèmi wà ńbẹ̀ o. Ó ṣe é ṣe kó máa múná lọ o. Èmi ò rí kó múná lọ o. But aṣọ tí mo wọ̀ kò lápá kò ní long sleeve. Mo ń feel òtútù. Ẹ mọ̀ pé tẹ́ bá ń feel air condition lára. Mo ń feel lára mi. Mo dẹ̀ wà nínú airport yẹn from the time tá ti wọnú airport tí mo fi jáde
mo really calculate time frame yẹn kí n má exaggerate but á fẹ́ tó 1 hour kò tó 1 hour bó ká ṣọ̀ sọ bẹ́ẹ̀ ká tó lọ lórí kí n tó fill the form yẹn kí n tó lọ lórí queue and everything was smooth luggage mi wọ̀ tamper pẹ̀lú ẹ̀ kò sẹ́ni tó mú kankan bẹ́ẹ̀ nígbà tí mo fẹ́ gbé luggage mi àlàyé kan bí mi pé ṣé mo fẹ́ trolley mo ní bẹ́ẹ̀ ni ó ní 2,500 mo ní kí ló èmi náà lo ọmọ yìí kò pé ẹni tó ṣẹ̀dí lánàá mo ní kí ló lè tó yín onígbà mo wálé last ìwọ jẹ́gẹ́ bí immigration kí ní kàn pẹ̀lú yẹn trolley nìkan ni mo fẹ́ onuda lọ síbẹ̀ yẹn 500 naira ni kò sọ fún wọn pé òfin tó máa bẹ push ó ṣe máa bá ń push ìwọ ló bá ń push tí mo gbé sí láti London tí mo fi dé airport ni anyway 500 naira ni mo san and my wife was waiting for me to pick me up and that's it but let's come back to the conversation tó mo fẹ́ pẹ́ mo dẹ̀ ti lọ almost 60 minutes in tí ó ṣẹlẹ̀ ní Bariga lánàá òun ni pé a dúpẹ́ fún in tí a fẹ́ ṣe tẹ́lẹ̀ tá a rí ṣe a kò wá fi lè látara pé President Tinubu ní èyí tẹ́ ṣe ń fẹ́ yẹn òun ò lè tí ì fọwọ́ sí o òun lè endorse ẹ̀ bó ṣe rí ìrù ẹ̀kùn tẹ́lẹ̀ gbé dání yẹn tí ẹbẹ̀ fi bá wa fi flọ́ọ̀ṣì àwọn agbésùmọ̀mí ẹlọ́gbọ́n tí President Tinubu sọ páwọn ò ní sanwó fún àwọn bandits ó wà nù news tí mo rí ní alẹ́ nígbà tí mò ń wọlé that President Tinubu ní láyé àní sanwó fún bandits. President Tinubu urged governors stop building unnecessary flyover, focus on quality of life and security. You need to help us communicate to these governors. Ẹ bá wa sọ fáwọn governors n tó ń sọ nìyẹn. Today the economy of operation is high. More the money that I'm pushing to the state, if you had it during your own time or owó táwọn fi sínú state yín nílẹ̀ Yorùbá ní south east ní north ní south south. They are taking 4 to 5 times their money. Okay. The past. Nobody is borrowing money to pay salaries now. Wọ́n náwọn kankan borrow owó láti fi pay salary. Even the pensioners. Okay. And they should do more to, instead of flyover where there's no numeric traffic, build roads and arteries, network to really enhance the quality of life and the accessibility of the security. Ṣé mọ̀ pé tó bá ti fẹ́ kówó jẹ lọ́ máa ní bíríìjì báyìí àwọn fẹ́ kọ́ tí wọ́n mọ̀ pé àti kọ́ bíríìjì òun ni over expensive criminals. Anyway, let me just put it out there. Our governors, mo fẹ́ sọ Yorùbá but òyìnbó yẹn ló fẹ́ push out. They must do a lot. A lot. And we mean it. It is their core responsibility as well as the federal to make sure that life is better for you and me. Iṣẹ́ ṣì wà tí wọ́n fẹ́ ṣe lẹ́kọ̀ọ́ yìí. And I'm being honest now. Ilẹ̀ tí mò ń rí káàkiri, I am not pleased at all. No. The amount of rubbish tó ń bẹ lójú títì. Bí àbí tèmi dẹ̀ ṣe ń gbà ní o. Bí a kò rí bẹ́ẹ̀ láwọn ibòmíì, rubbish yẹn ti pọ̀ jù. That is health hazard. Kí ilẹ̀ kó pọ̀ káàkiri. Mo dẹ̀ mọ̀ pé Governor Sanwo-Olu àti environmental commissioner ẹ bá wa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ilẹ̀ yẹn. Ẹ bá wa tidy up ọ̀rọ̀ ilẹ̀ yìí. First and foremost is ibi tó fẹ́ máa dalẹ̀ sí tó jẹ́ the major depot. Wọ́n gbọ́dọ̀ resolve problem tó bá wà níbẹ̀ because ilẹ̀ tó ń bọ̀ ilẹ̀ ojoojúmọ́ ni. Ilẹ̀ ń ṣe nǹkan tí wọ́n máa gbé síta fún 10 days. Eku máa jáde nú ẹ̀, ìdí máa jáde nú ẹ̀, kòkòrò máa jáde nú ẹ̀, òórùn apá àwọn èèyàn ládùúgbò. Very stinking all over the place. That must be looked into. Mo dẹ̀ mọ̀ pé Governor Sanwo-Olu máa kájú ẹ̀ pẹ̀lú minister tó fi síbẹ̀ àbí commissioner dẹ̀ làwọn ń lò. It's a job opportunity as well.
ẹ wá àwọn tí ó jẹ́ expert kọ́rì strategize kọ́rì design ẹ̀ èyí tó máa yọ ní fún recycling báwa náà ṣe ń ṣe lọ́dọ̀ wa kọ́ ṣe kọ́ bẹ̀rẹ̀ sí kó gbogbo àwọn kọ́ people will do it. I don't know what has been the problem. I haven't been here for a very long time, but in the last days Timothy dé ilẹ̀ tí mò ń bá pàdé ti pọ̀ jù ìyẹn lọ bẹ́ẹ̀. Now let's stick to ntí President Tinubu sọ ọ sọ̀rọ̀ tó pọ̀. I inherited asset and liability from Buhari administration. Now the quality of life in improving under my administration. Yes, before I was born there was hunger. I have no control of population development of Nigeria. Bẹ́ẹ̀ni, òun báyàwó ẹ̀ sùn lórí bẹ́ẹ̀dì, ó wá ní kò ní bímọ, ó máa bímọ. Population wa nígbà ayé bàbá ó lọ́wọ́ kò ń ṣe population yẹn mọ́ nísìnyí. We're talking about 62 million. Ṣé nígbà àwọn regional government say, are we 62 million? We are not 62 million. I don't know what numbers we were then. Lóòótọ́ gbogbo resources tó yẹ kó fi control, tó yẹ kó fi tọ́jú ọmọ Yorùbá, pressure ti wà. Nígbà tó yẹ pé ní Lagos State nìkan, we're talking about 20 million people. Kí ló dé táwọn àwọn tó kù yẹn tó ń sá wá sí Lagos State? The infrastructure that Lagos State have kò lè contain 20 million people. Ó ti pọ̀ jù. We have 20 million people living in a state. Ẹlòmíì aṣídìí sí láyé àgbẹ̀ káàkiri. Ẹlòmíì, all manners of mannerless things are happening. Lóòótọ́ Lagos ń generate owó tó pọ̀. But tó bá kówó yẹn dé federal, wá dá díẹ̀ padà sí Lagos. Gbogbo yẹn ni President Tinubu gbọ́dọ̀ bá wa adjust. Kàtó náà tẹ̀fẹ́ máa kúrò ní Nàìjíríà. How can Lagos make so much money? Pẹ̀lú àwọn state don't make good revenue. Àwa aláwa ń gba díẹ̀ nínú díẹ̀ yẹn lọ fẹ́ fi tọ́jú tí bá ní tọ́jú kò ń ṣe kọ́ fún ẹ lówó directly. Government ò ń fún yàn lówó directly. Àfi láwọn America doesn't have a welfare system. Ó máa ṣiṣẹ́ till you drop dead. In tó ń ṣe l'Amẹ́ríkà nìyẹn. Máa wo àwọn tó ń mú dọ́là wá sí Nàìjíríà. Máa wo àwọn tó ń fi dọ́là ránṣẹ́ sí iṣẹ́ ló ń ṣe nílùú òyìnbó. So if we have the right infrastructure system in the country, you would have to go and work. Ó máa lọ ṣiṣẹ́ ni láti fi earn income tó máa fi survive pẹ̀lú ìyàwó àtọmọ. Government ò ń fún yàn ní gbà. Ó máa láwọn area tí government máa ti support. From the medical side, there must be leverage. From the education side, there must be leverage. Kí ni mo mean by that? Government must be able to support the citizen. Ṣé fi pé gbogbo àwọn tó wà ní òyìnbó ló ń gba benefit ní UK ni? Àwọn tó wà lórí benefit kan, they're telling them to go and work. So, the quality of life is not yet 100%. President Tinubu knows that. But about 100% yẹn fàbú ni irọ́ ló wà ńbẹ̀. But kí ni governor ń ṣe to make the quality of lives? First and foremost, we must have a good road system. Kí là ń pẹ́ nínú traffic fún? Yes, there's traffic all over the world. But kí ni reason that she fẹ́ máa pẹ́ nínú traffic? I want to move from Lagos to Ikeja. I want to do it in under 30 minutes. So possible? Yes, so possible. But báwo ṣe máa possible? We need a good infrastructure to move me from wherever I'm going. Mo fẹ́ lọ sí Ogun State. Ṣé mo fẹ́ kọ́ jí mi gbé? No. Ìrù ẹkùn gbọ́dọ̀ jáde. State police gbọ́dọ̀ wà. The border to the airport up to the immigration is well controlled. What about the land border? Land border gangan láti ní problem. Gbogbo banditry tá à ń rí lẹ́nìí tó ń wọnú igbó wa tó ń jí wa gbé. It is the land border, not ẹni tó fẹ́ jí ẹgbẹ́ ò wá through airport. Àwa tá à ń wá láti diaspora àtàwọn kọ̀ọ̀kan tó travel tó fẹ́ padà sí ilé bí ó lọ sáré ṣòwò kan ní ìlú kan láfíríkà ní Asia tó máa lọ tó máa padà dé. Ṣáwa yẹn la fẹ́ jíyàn gbé? Ìbéèrè ni o, ṣé àwa la fẹ́ jíyàn gbé? Àwa kọ́ la fẹ́ jíyàn gbé. Àwọn tó fẹ́ jíyàn gbé orí ọ̀kadà ló ń gùn torí wọ́n mọ̀ pé títí ò dá ọ̀kadà ló fi ń move tó fi ń jí àwọn èèyàn gbé. And how do we stop it? A gbọ́dọ̀ make sure pa ní border control. We have a great border control. I saw that at the airport, which is good. It's a normal standard. It's international standard. Fún mi passport ẹ̀ scanner ṣé wọ́n ní gbójú sókè káyà picture ìgbà wo ló fẹ́ wọlé nǹkan kan ọmọ Nàìjíríà nìyẹn lóòótọ́. But ṣáwọn tó ń wọlé àwọn agbésùmọ̀mí àwọn ajíyàngbé àwọn afẹ̀míṣòfò ọ̀n ṣọmọ Nàìjíríà wọ́n dẹ̀ ń wọlé wọ́n negotiate pẹ̀lú wa wọ́n ń jí wa gbé wọ́n pààyà lóyún
wọ́n ń bá ìyá tó ti wà ní monopause wọ́n ń bá sùn, and we want to say that President Tinubu ló fà yẹn. Mo ń béèrè ni o, ṣé President Tinubu ló ní kó máa jíyàn gbé? Àníyàn táwọn yẹn ní, intention tó ní, òun ni pé wọ́n fi gbalẹ̀ mọ́ yín lọ́wọ́. So o wá expect pé torí a fẹ́ ṣe Yorùbá nation nísìnyí ká tó wá tún àtàkì President Tinubu. Ṣé President Tinubu ló ní kí Fúlàní jí wa gbé? President Tinubu dẹ̀ ti ní ó dá Ìgbòho, èwo ni wọ́n lè bá mi ṣe ń bẹ̀? A lè gbé gbogbo security Nàìjíríà lé lọ́wọ́ torí ìwọ kọ́ ni government, ò ń ṣe state governor, ìwọ kọ́ ló ń kó security budget fún. Wọ́n náà àwọn state kan, Lagos state, wọ́n ń lo security budget wọn dáadáa. Olóyè ló sọ, gbogbo alágbọ́ fídíò yẹn lórí KoikiMedia. Wọ́n náà wọ́n rí GTF, àwọn rí kinní kan. Àwọn ọlọ́pàá tó wá pàdé olóyè lẹ́nìí kò ń ṣe 6 kò ń ṣe 10 pẹ̀lú full armor tank àbí armor car ló ń pè ní. But we are talking about state tó lo resources ti governor fún àmì ti federal fún. Kí ló cost wọn kó ra ọ̀kadà tó pọ̀ kó ń ṣe èyí tẹ́ máa fẹ́ ṣe election tẹ́ election bọ̀ ní sin tó máa ra ọ̀kadà fún gbogbo yín tẹ́ máa tún máa ṣubú lórí ọ̀kadà torí wọ̀ ṣe títì. A lot of Lagos roads is in real mess. But like I said, pressure ti pọ̀ jù. Gbogbo àwọn táǹkà tó ń lọ tó ń bọ̀ ó ní standard tẹ́ máa build títì after years. Ẹni tó bá ń gbé ní London wọ́n lè confirm ẹ̀ A40 tó ń pè ní flyover bridge kò sí, kódà presently kémi tó travel out wọ́n sì ń fix ẹ̀ báyìí. Ọlọ́run mọ in tó tún ṣẹlẹ̀ defect àbí kí ló máa ń pòyìnbó yẹn, in tó bàjẹ́ lábẹ́ àwọn òkúkú nírí wọ́n ti scan àwọn ọlọ́mọ problem tó wà ń bẹ̀. Bọ̀ lójú àwa máa pa ọmọ aláyé ẹ̀kọ́ ń dá traffic sílẹ̀. Lóòótọ́ tìlú òyìnbó tó bá náà wọ́n ṣiṣẹ́ ọmọ máa mu tea and coffee ni àwọn náà ibi tó ti ń jalè nìyẹn. Bó ṣe ń ṣe láyé ló ń ṣe lọ́run, èmi ò débẹ̀ rí. Ìyá tó dẹ̀ bí mi lọ́mọ kò tí ì wá padà báyìí pé bó ṣe ń ṣe lọ́run lélẹ̀. So kíyàn kan máa fún mi ní fàbú kankan bí àti màmá tó bí mi bá yọjú sí mi lójú oorun pé bó ṣe ń ṣe lọ́run lélẹ̀ yìí o. Tàbá kú bo là ń lọ, èmi ò mọ̀ yẹn. Èyí tí mo mọ̀ ni pé kólúkálukú ṣèwọ̀nba tí Elédùmarè bá ràn. Ìtọ́lọ́run èmi lèmi ṣe. But for now, tàbá rí pé okay, a ti gbìyànjú sí bíbáyìí. So ẹ fẹ́ ká máa àtàkì Tinubu so ká lè satisfy conscience ẹ̀yin. Tí tá bá àtàkì Tinubu gbogbo ìró ẹkùn tẹ́ ń rí tó ń lọ tó ń bọ̀ lọ́tún lósì tá ń lọ lójú títì tọ́lọ́pàá dá wa dúró. Torí ọlọ́pàá mọ̀ pé law abiding citizen ni wá. Wọ́n mọ̀ pé a kì í jalè. Má fi ìró ẹkùn jalè. Má fi commit crime. Tó bá commit crime máa fẹ́ lọ́lọ́pàá lọ́wọ́ ni. Má lo ìró ẹkùn as a tool for your own stupidity. Ó máa lọ ṣẹ̀wọ̀n ni. Ẹ̀wọ̀n ló ń lọ. Kò sí àní níbẹ̀. But what we are saying is that how do we bring the governance to the people? Báwo la ṣe máa mú ìgbésí ayé tó dá ká tó kúrò ní Nàìjíríà tàtẹ̀sọ̀? Báwo la ṣe fẹ́ mú wá fáwọn èèyàn wa? Àkọ́kọ́ gbọ́dọ̀ ní ààbò. Mo rí àwọn VGN níbẹ̀ tó ń pè ní Vigilante Group of Nigeria. Bó ṣe rí mi báyìí gbogbo èmi ò mọ̀ pé mo popular bẹ́ẹ̀ yẹn. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ kí mi. Aṣọ àbùkù yóò ní fàyà. Mo ò máa fún yín lówó. A máa fún yín ní kankan. Ṣọ́rọ̀ tá à ń sọ yìí náà pé a fi gba Yorùbá nation, a dẹ̀ educate ara wa. Èmi náà ṣe mistake, àyín náà ṣe mistake. Ta ló perfect? Ànábì ni mí ni àbí Ṣàngó àbí Ọ̀ṣun àbí Jésù ni mí. Nobody is perfect. But we are doing our best to make sure that interfere yẹn kó lè possible. Nígbà tó dẹ̀ tí possible, then we still continue to re-strategize. Àwọn yẹn wá rí mi. Koiki. Kódà mo kí àwọn LASTMA tí mo bá pàdé ní ọ̀nà ibi tí Bariga ní just by the street of Kábíyèsí. Àkúnlé yìí ti pọ̀ jù. Àwa kí olóyè Ìgbòho. Kọ́lọ́n bá wa dẹ́ẹ̀mí ẹ̀sìn kó jẹ́ kárí pẹ́. Torí bá ṣe ń rí Ìgbòho inú wa ń dùn. Ẹ lọ wo fídíò yẹn dáadáa. Bẹ́ẹ̀ ni aṣọ àpọ́nlé wa kò ní fàya. Owó ni mò ń wá lọ́wọ́ yín nísìn. Mo wá rí wọ́n ní òun wọ́wọ́ lọ ó pàdé mo lè ṣèrántí lálẹ́ yìí ó pàdé yìí. Ẹ̀yẹn náà ti tó owó ẹ̀ pa ní ìdòwò náà ni. Ọ̀la nísìn ó yẹ kí n bẹ̀rẹ̀ sí ní disburse owó àwọn staff mi. Yes, I pay them salary. And that's why people when they use our video máa wonder pé ṣé rò pé àwọn boys tí àwọn staff mi tí mò ń gbé jáde yẹn ṣé rò pé ọ̀fẹ́ ló ń ṣe fún mi. I'm paying them their salary.
It cost me 35,000 naira láti ra data fún every month. Ẹ calculate by 15 people. Ẹ calculate salary tán fún. Ẹ rò pé 13,000 ni mo fún àwọn staff mi ni. I pay them very well. We look after them. Ìyẹn lẹ ṣe ń gbọ́ KoikiMedia, KoikiMedia. Olóyè òdè lè máa jáde kí n fún staff mẹ́ta kí n fi tó lóyè lọ́wọ́ pé ó yá ẹ tẹ̀lé olóyè lọ. And there are some events tó lóyè bá fi lọ tí either I am on the ground officially or ẹni tí mo fi pé ó lè kájú ẹ̀ tó jẹ́ wife mi. So mo kí gbogbo èèyàn wa aago 5 ló fẹ́ lù nísìn látàná ni mo ti sùn ìdùnnú yẹn ti pọ̀ jù torí nígbà tí mo wo bá ṣe ń lọ yẹn tí mo ní olóyè ẹ rí pé mo sọ pé olóyè wọ́n ń kí ẹ níbẹ̀ yẹn olóyè wẹ̀gbẹ́ ń bẹ̀ yẹn wọ́n ń kí ẹ ó rí àwọn kéékèèké ni. I cannot the joy and the emotion is just too much for me. O kódà ó gbọ̀run kúrò lójú mi látàlẹ́ àná tí mo ti wọlé padà. Pé kí ni máa yìí kí wá ní offense gangan táwa kan wá ń bínú sí tá à ń sọ pé yẹn like n tó ń ṣe n tó gbé dání nísìn oníjàgà you know. And at the end of the day what we are saying is that we are not here to ask everybody to go with what we are doing. But in táwa fẹ́ ṣe ó ní pé we would continue to demand for us to leave Nigeria, but through a diplomatic channel. Ẹni tó bá fẹ́ yọ ọ̀bọ̀n tó fẹ́ yọ ìgò ẹ̀yin ní right. But fáwa tí a fẹ́ lọ, we will continue to do it as Baba Akintoye have asked. Mari Baba within the next few days. Màá lọ yọjú sí Baba níbi tí Baba dé sí ìyẹn Baba wa Akintoye. But on Baba wa Igboho, I'll be also going to see him officially. Èyí tá a ṣe pàdé yìí kò ń ṣe official. But we are in communication up to my arrival. Olóyè dẹ̀ fi wá lọ́kàn balẹ̀ pé kò sí problem. Nigeria for now is still Nigeria. It is still Nigeria. And I saw that at the Dúpẹ́ f'Ọlọ́run. We are still on the right track. But in terms of Kawa Joko, Kawa condemn Jagaban, because I feel please and want you, I will not be part of that. I'm sorry. I'm not going to be part of that. Because if you are realistic, I don't sit abroad. Yoruba nation, Mowali. I will not sit abroad. Don't pariwo iru ekun. Even if I'm not going to be here for a very long time, because I have a lot of other commitments. Tí mo gbọ́dọ̀ lọ deal pẹ̀lú ní UK. But the few days I'll be here, I will play my part. I will do the little I can do. And then I will return back. But I pray I can return back quickly. Láti make sure I to fọwọ́ kún ntí Olóyè ń ṣe lọ́wọ́lọ́wọ́. Because it's not what Olóyè is doing that would make everybody comfortable, but it will make our life easy. Till life about it easy, we are comfortable near. Right now, our life is not comfortable. But ẹ rí pé pressure yẹn wálẹ̀ díẹ̀. Pẹ̀lú à ń jiyàn gbé. Lóòótọ́, I will not lie. Lánàá. Mo gbọ́ díò kan, tọ́nà jí àwọn kan gbé èèyàn 5 bí a ní school kan somewhere around there in Ogun State. Mo ti ní káwọn team mi kọ́ pé àwọn team mi because when people call and say, we need a fact. We need full information. But we can brief that once in it is still ongoing. Àdúrà tá kan gbà ní pé kó má jí wa gbé. I feel so good by seeing that video. So mo kí gbogbo wa, because I got to go to bed even if I'm not sleeping. It's almost 5 o'clock. Ọmọ bẹ̀rẹ̀ sí pé òun Islam ilẹ̀ Yorùbá ó yàtọ̀ sí Islam tó ń ṣe ní North. Fact ni àwọn kọ́ ló gbé Islam wá bá wa. A ti ń ṣẹ̀ṣẹ̀ ṣe káwọn òyìnbó tó dé. Christian wọ́n gbé wá bá wa ni. Àwọn èèyàn dẹ̀ ti accept wọ́n dẹ̀ ti gbà àdúpẹ́. But bí ṣe máa ń sọ má jàjẹ́ ẹ̀sìn. We're not against the Igbos, we're not against the Fulanis, we're not against the Hausa, but we're just saying that nobody from other indigenous people must come and destroy our own indigenous land.
Do your business, work in there, but respect the indigenous people. There's no, look, it doesn't matter how they want to feel that we are one Nigeria. No. It's not about one Nigeria. This is not your land. Your land is where your own great-great-grandfather gave you. This is our own land. Go and look at people that buy house in the UK, in the mortgage system. It's not their own. They don't own the land. The property, because if you die, the property will be sold and probably some will go back to the government. So don't come and tell us Lagos is no man's land, Ondo State is no man's land. We are no. And most people are not coming to Nigeria. They don't know what the Nigeria looks like. Nigeria is a tough place, a very, very tough place. People are struggling on a daily basis. And that struggling has been going on for many decades. It's not like it started yesterday, but we know that in politics, people play a little bit more. I don't know, when Igbo man parogon 5 and 6 year old polo. Yes, we are not saying Tinubu has not done a lot of things that have. Everybody has done shit things in their past. Somebody is saying that few days ago, some people were kidnapped in Akpado, Ilaro. I am even talking about the Ogun State axis, but I'm trying to get more information regarding that. So anyway, because I got to go now, I'm tired now, but I just thought, Kinwa fi idunumi huanyi tebeni Lagos State. Omola, brother me, you have proven again that every time I'm not around for many years, I've called you for many things. You know, we are human beings. You have always resolved it. And you have also shown a good leadership today, or yesterday rather, for the arrival of Sunday Igboho. Yes, you know, things might not be perfect. We are not, you know, there will be a lot of orientation. Just as if you arrive in the UK, you would have to go through a lot of orientation to be able to settle down in there. If not, you are tolopa at the government, at the local government. Because if you go into a country and you are playing music and it's very late in the night, you will have a problem. If you go in there, they say don't drink and drive. You went and drink and drive. You're going to go in problem. So we need a lot of orientation work for our Tiwon. They need a lot of training. I am not in that position, but I am just saying these are things that we still have to put in. All these things need a lot of expert. If you tell in diaspora team are working here, Oloye, kila leshe, oda, egba building, ekwa omo mefa sibe, omo 20 sibe, efa wa sori Zoom, ka projecte, ka ba won soro, ba lo se nse, ba ni won se nse. There will be discipline, there will be a lot of things. So konse pe ka wa joko ka ma ni no. Everybody will contribute. The diaspora has a lot of role to play in also helping Iruekun, just as the diaspora will have a lot to play in the development of the southwest of Nigeria. It is not a perfect system. It's not 24 hours electricity. It is not free. But today, not at it, AC. AC wa on is about to find in gbon kan tí mo sọ a máa pariwo gbogbo bí wa tẹ́ pé ẹ̀rọ aláta ni AC ni mo tàn kò ṣe gbogbo yẹn ló lè afford it. You cannot afford it. It's expensive. Uber tó gbé mi jáde ní àárọ̀ it cost me about 13,000 or thereabout. I can't remember, but I start to feel dearly lórí. Then àwọn team wa mọ́tò tó máa ń lò tó bá ń travel apparently òun ló gbé wa padà. And he's a very young man, he's a family man. Say my lomoto elason nisin 20,000 naira le potara si. A lot of you cannot afford it. It's because you don't have the income. Because the system has not helped you to build your own income. It's a system that works, that makes you earn money. If the system is failed, you will not earn money. Then you become beggars on the social media. That's why a lot of Nigerians are putting their account details out there. I've done a lot of videos at the airport. I did a one that is about 20 minutes. I will not release it now until later. And I pray you go and watch it and understand how I feel that Yoruba land is not where it is today.
I want you to go and get a ticket and travel out without any problem. But in this Nigeria, go to gba visa, Ọlọ́run á jẹ́ kó rí gbà. Because one more fi Japan. It's a system that is not working. It will take President Tinubu 8 years will not be able to fix the country. Even in another 10 years, Nigeria cannot be fixed in the next 50 years. But for our Yoruba ta fẹ́ exit or ta sì fẹ́ wà ní Nigeria, a gbọ́dọ̀ fi ọgbọ́n àti òye láti fi ṣe. That's all I can go tonight. Thank you so much for joining. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. Gbogbo wa àní ṣíṣe, àní ṣìjẹ, àní ṣìmu. It's a country that is very tough. Not everybody will have access to diaspora that can give them, £20, £10, $100. A lot of businesses are still running in Nigeria, whether they are going well, whether they are failed. A lot of opportunities are here, but it's a tough market. Conscious market, BT diaspora, is a lot of problems. And in any problem, that is where you find innovations. You look at problem, okay. I'm looking at the waste problem here. I'm not in the waste industry, but I live brown to experts. But Lagos State now to expert. But what can they do to mitigate the problem? Because the problem cannot continue. I mean, it's not done. That is an health hazard, especially amokekeke and to loyo. Kò ṣe gbogbo ala ní body immune too strong. Nígbà tó fi lọ jẹun ní ọ̀sán àná, èmi ti mọ̀ pé mi ò lè bá wọn jẹun because mo mọ body immune mi. I've not been in the country for a very long time. Kí n kọ̀ dé kí n kí àmàlà kí n máa jẹ. Omi tẹ́yìn mu nísìnyí mi ò lè mu. I don't drink pure water. I drink bottled water. And I have to check the bottled water to make sure kò ń ṣe táwọn copyright oríṣiríṣi tó ti ń ṣe tó ń rọ lábẹ́lé wọn. There's a lot of problems. Whenever there's a problem, those problems need to be solved, and that brings you money. Alarm to njiwa ní London, Sherry, 5 o'clock. I can soon long way. Alarm London on Jimmy. Thank you so much, for joining. Moki Shakiru, Moki Dalowambe, Akogun Yusuf, Olawale Abiodun, Moki Wantisoka, Tunde Gbadebo, Moki Aziz, Moki Oguni Michael, Moki Talotu Wambe, Timori, Alaroye Jesu, only to God be the glory. Moki Pavilion TV, I saw him there. Moki Funwa TV, Moki Enti Badagry, Moki Enti Aja, Moki Enti Surulere, Moki Alimosho, OBJ, Aluka. You guys are just fantastic. I'm very happy that we are all moving forward. Enti Bawanoti Lati Darukoyin, Emma Binu, I can't remember everybody, but facially, I remember as many people. A lot of you, Emma Potele, we come on briefly, but for 5 years, it's been very tough. Especially, but we're all able to meet. I think July, July 16 is about another 1 year ago. People die, people get born and all that. So we just have to manage all our differences and our problems. So Moki Bubu in diaspora, like I say. Bubu Ntolo, Ganelo Ide Mokembe, Moki Bubu groups Barapata, Yorubani, Moki, Emmanuel, wishing you God's guidance, protection. God is certain. Thank you so much. And thank you for those of you that have joined us on TikTok, especially as well. Moki Bubu, Tiembeni, Ile, I say, we're officially on the ground at the moment, but just to see few things, and then I'll be returning back to my base. Yes, UK is my base. Nigeria, Southwest, Yoruba land is my home. But between about to be for 30 years is also your home. Okay? So thank you so much. I'm gonna do I send message, send money. We want to buy money. I share suru now. Maybe they think that we are so rich and they don't want to give, but they like the video, especially I'm showing 400 people are watching, but it's difficult to give 1,000 naira each. Mori brother Mifatoki, I promise him that when I come to Nigeria again, I'll see him. Ati donna demu bata majorira, but okpada wasi Bariga. Bi o gbo pe oloye ma de ni o, bi o sumo be ni o. Ori convoy ta wà yẹn,
ló ń pè mí pé Fatoki mọ́ ẹ̀gbọ́n tó máa ń send owó sí mi láti Nàìjíríà lélẹ́yìí. I'm seeing him for the very first time like that. Whenever I'm in UK, he send money to my Naira account and he can ra coffee. Eléyìí àwọn kan wà lọ́wọ́ òkè Nàìjíríà, but Nigeria economy is a tough one if things are not put in place. So gbogbo èyí tí Sowore ń ṣe yẹn àtàwọn ADC àtàwọn kìnnì kan Jagaban ló máa wọlé. Sowore ò lè wọlé bó bá wọn kó sáré látọ̀tún gbogbo Ondo state ò ní dìbò fún bó ṣe wà yẹn. Àwọn tọ́jọ́ ń ṣe revolution now wọ́n dìbò fún. He's wasting his time. Kò dẹ̀ ready láti match pẹ̀lú àwọn Peter Obi because we believe in Peter Obi. Bó bá wọn kó bó Tinubu láti ní dọ́là Jagaban ni ó máa wọlé fún second term bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́. It doesn't matter whatever anybody say. A lè jókòó kí kálùbọ̀ kókó sínú ojú tèmi torí pé ayé ti Tinubu. Thank you so much. God bless you. Mo kí ẹ̀yin diaspora lẹ́ǹkan sí. Ẹni tí Ọlọ́run bá bùkún fún ẹ̀bùkún fáwa náà nú ẹ̀ ká lè fi ṣe iṣẹ́ tá à ń ṣe. By ọ̀la nísìn mo gbọ́dọ̀ release owó fáwọn staff wa. Until we have a bit of good advert coming through the platform and things like that, then it will mitigate all these asking. And that's why I thought ó jẹ́ nǹkan kan ẹ̀wọ̀ anga yẹn lélẹ̀ anga yẹn tẹ̀dá ẹ̀rí ẹ̀rọ pé mo ń ṣeré ni ẹ̀rí anga yẹn lélẹ̀ ṣẹ̀rí bó ṣe rí ṣẹ̀rí pé wooden ni mo sọ fún yín èmi ni mo wà behind ẹ̀ mo kàn gbé fún sister mi Omitaf Couture kò ń ṣe tó wọ́n kò ń ṣe oní plastic bẹ́ẹ̀ mi kan máa ń padà lọ sí London bó jẹ́ truck mo gbọ́dọ̀ kó dání and they are brand new ẹni tó fẹ́ lò hotel ẹ̀rá ọ̀nà brother wa kan tó máa ṣí hotel wọn. He lives in the UK. Mo sọ fún wọn pé àwọn bá wọn ṣe coverage ẹ̀ kò ń ṣọ̀fẹ́ àṣe media ọ̀fẹ́ advert ọ̀fẹ́ àṣe gbogbo yẹn bó bá wà Nàìjíríà wọ́n sanwó advert kódà ìgbà tí mo dé ní airport gan mo return if you want to advertise your business call this number so at least abátẹ̀ ń ṣe yẹn a máa rí owó díẹ̀díẹ̀ àdẹ̀ni máa bèrè owó ní púpọ̀ but for now we also have to think about what we can do on the ground. Ó máa difficult ni ó máa hard ni we will try and do it and see what we can also do, especially láti kàn ṣe fẹ́mi, just to make sure that my staff are doing very well. Gbogbo ló ní family ló níyàwó lọ́lọ́kọ lọ́lọ́mọ, so I can't put them in a limbo because máa lọ ṣiṣẹ́ fún wa. Wọ́n dẹ̀ ní máa lọ wá ṣiṣẹ́ fẹ́mi fún iléeṣẹ́ wa, káwọn kan wá jókòó kẹ́ máa lo fídíò wa. Kẹ́tẹ̀ lè pè wá pé a máa fi, courtesy tẹ̀ nìyẹn. You sit down wherever you are in the world and you are using our videos. Jẹ́ra jọ ń ṣe Yorùbá Nation. Kí ni yẹn ní ṣe? Ẹ lọ lo fídíò Sky News kẹ́rì wọn tó máa ṣe fún yín. It's even a courtesy. Mr. Koiki, ṣá lè lo fídíò yín. Kò ń ṣe pé kẹ́kọ̀ọ́ gbé fídíò kémi wá tán YouTube. Ẹ̀yin ti gbé fídíò tèmi ṣe ẹ ti gbé sórí YouTube channel yín. Gbogbo àwọn tó ń ṣe YouTube olúkálùkù ló ń gbowó kò ń ṣọ̀fẹ́. Let me tell you that. Everybody is taking revenue no matter how small. So èmi ò lè máa jókòó kí n máa rán àwọn staff lọ pẹ̀lú olóyè. Ṣé olóyè ni màá gbowó lọ́wọ́ ẹ̀ pé olóyè ó yá fún àwọn staff mi lówó? Olóyè tó ní ó máa rẹpo sí mọ́tò ó máa àwọn tó ń tẹ̀lé ẹ̀rọ pé yàn mẹ́fà ló ń tẹ̀lé olóyè ni. So ẹ jẹ́ ká fi ṣírò ara wa. Kò make sense. Kémi kó staff síta kẹ́yìn wá jókòó kẹ́kọ̀ọ́ wá redesign video yẹn kẹ́rì package ẹ̀. Kò ń ṣe pé à ń bára wa jà fún yẹn. It's just a courtesy. Ẹ bá tẹ̀ fẹ́ wá lò ẹ lo ẹ tẹ̀ máa lò kankan. Anyway, thank you so much. It's 6 minutes past 5. Bí mo tẹ̀ kírun ẹ jẹ́ n wọ bed kí n lọ sùn. Ọ̀ràn ayọ̀ la máa sùn. KoikiMedia bringing the world closer to your doorstep. Lẹ́ǹkan sí ẹ kú lé o. I won't have time to say everybody I'm here for a purpose, and as soon as that purpose is done, èmi tún padà lọ sí ibi tí mo ti wá nìyẹn títí tí ọba Elédùmarè á tún fi ọ̀nà mọ̀ wá. Kọ́lọ́ máa foríjì àtòbí mi lọ́mọ. I wish we came here together. That would have been the fantastic trip. But ó yé Ọlọ́run. This was what I was wishing for and waiting pé níjọ́ olè mi àti alájà àlájọ máa wálé. Tá máa lọ kí olóyè ní Sókà. My daughter olóyè, but I'm not going to tell you when, but I'm going to be with him officially láti lọ kí sílé, and then we will take it from there. But Mari Baba Kitoye as well, then I will do 1 or 2 things, and then I will return back to my base in the UK. God bless Yoruba land. God bless President Bola Ahmed Tinubu. Well, should I say God bless the Federal Republic of Nigeria while President Tinubu is still in power? Yes. Thank you so much. Love you all. Bye.